ìṣẹ̀dálẹ̀ bàbá mi ẹ ràn mí lọ́wọ́ ẹ ràn mí ṣe bí n bá lè dépò ọ̀la yìí tí n dórí àpèrè bàbá mi ń mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín o àbẹ́ẹ̀rí ìfọ̀nba ẹ̀rí ìfọ̀nba tí yóò yẹ mí ó yẹ mí. Adésùbòmí Adédùntọ́ ọmọ ọba aládé lẹ́ o èrò tó dá ló wà lọ́kàn láti lè dé orí àpèrè bàbá rẹ gẹ́gẹ́ bí adélé ọba léyìí tó sì wu ìfẹ́ àwọn aráàlú pé ìwọ ló wù wọ́n kó wà níbẹ̀ wò àkọsẹ́ ń bẹ nílẹ̀ fún ọ láti ṣe nítorí ọjọ́ tí ẹ̀dá bá ti ní ògo ọjọ́ náà ló ti di ológun kí ìrìn àjò tó tọ̀sẹ̀ bọ̀ yóò tó lè wá sí ìmúṣẹ ó múra ní o ó ṣe bí Akin nítorí pánsá òfúra pánsá jáde àjà òfúra àjà jìn bí onílé rẹ̀ ọ̀bá wá fura tó sùn fọ́nfọ́n àwọn ajínẹsẹ̀ tí jẹ́ àwọn ajígbọ́n níní wọ́n sì wá wọn ó kẹrù ẹ̀ lọ. Adésùbòmí Adédùntọ́ kó ipò tó ń lépo tó lè wá sí ìmúṣẹ àkọsẹ́ ń bẹ nílẹ̀ fún ẹ láti ṣe má wẹ̀yìn wò nítorí kó má bàa jẹ́ kábàámọ̀ nígbà tó bá dépò bàbá rẹ tán kípò ní ọmọ padà wá bù ẹ́ mọ́lẹ̀ ọmọ dẹni tí wọn ó tún yọ kó nípò Adésùbòmí Adédùntọ́ gbọ́rọ̀ mú lò ọmọ bàjẹ́ ká ire. bàbá mi bàbá mi bàbá mi ẹ mọ̀ sùn lọ́rùn irú ìran wo rèé bàbá mi ẹ ṣàánú mi ẹ jẹ́ ń dórí àpèrè yín ìṣẹ̀dálẹ̀ bàbá mi ràn lọ́wọ́ ẹ̀yin alálẹ̀ ẹ mọ̀ wò mí ràn ara fún mi náà lémi tí mo ti dájọ́ nígbà tá a ṣe gbogbo ètò bí n ṣe dádélé òṣùpá kan mọ̀ ló kù mo wá lálàá wípé mò ń ṣègbéyàwó ẹ̀wọ̀n ti gbéyàwó ẹ̀wọ̀n tẹkùn ìyàwó bàbá mi ẹ mọ̀ sùn o èmi joyè eléyìí náà mo dórí àpèrè yìí náà. ìbà ó ní ìta ògo. kì í ṣẹ̀rù ọmọdé. wọ́n ní wágùn ọ̀pẹ kójú mi ó ká o. látẹ̀wọ́ ẹ rí i pé àwa náà ní nǹkan gidi nǹkan ọ̀tún láyíta adéròǹkẹ́nu ọmọ bílédà òkò tó ni àwọn kóra wọn jọ wọn làwọn mọ̀ ṣàpọ́nlé àwọn ọba wa wọ́n sì ń ṣe ẹ̀mí yógùn o òkèlè ní ayé lọ́rùn ẹ̀ ní í sí jójó o tó gbogbo ẹ̀yin ìjòyè wa mo kí yín o ó kọkàn ní fún gbogbo yín lónìí ẹ wà á rí ìpín ẹ̀yin mọ̀jẹ̀ ọba àjẹ́ ayíta ẹ ṣé o ẹ̀yin ìyá wa ẹ̀yin abiyamọ bọ̀já gbọ̀rọ̀ ẹ mọ̀jẹ̀ ọba jẹ́ o mo kí yín o gbogbo ẹ̀yin àlejò wa ṣe rí pé ètò tá à ń ṣe lónìí ètò àgbáyé ni gbogbo àwọn adelé tí wọ́n wà lágbègbè ìlú wa yìí ni wọ́n wá pọ́n wa lé lónìí àwọn adelé wá láti ìdí ògùn adédire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́yìn náà bàbá kan pàtàkì wà níbí ìlú wọn ò jìnnà sí tiwa
láti ìjọ aláìsídáyé ọrọ̀ ajé wa papọ̀ ọlọ́run sì ń fún wa ṣe àjàrí ó kò wá sí tá a ṣe tí wọn kì í tọ́ bá wà lópò ńgbà náà ó de yìí ń ló dífá fún Adédàpọ̀ tó náà wà láàrin wa ẹ bá ń kàn káàbọ̀ o. ọ̀rọ̀ Adédàpọ̀ ìmọ̀ràn tí ẹ gbà ìjọ kìíní àná tẹ́lòmí ò ẹ̀yin náà fún ọba tuntun tá a ní. mo kí gbogbo ẹ̀yin aráàlú o. mo kí ẹ̀yin ìlú mòye. wọn gbàgbé ẹ̀yin ìyá wa yóò máa tún ìṣe. láyé alára ó tú alára ṣe. láyé ajérò kò bàjẹ́ ó tú ajérò ṣe. láyé ọ̀ràn gbọ́n àga mọ̀táìdè ó tú ṣe. láyé etí eku ọmọ kébi eku. ẹyẹ ọmọ kébi ẹyẹ. àgbọn ń tọwọ́ àlàbòsùn. wọn ò ní rúkú wọlé. bẹ́ẹ̀ ni wọn ò ní rú òkú jáde. ọrọ̀ ajé tó wá dá àwa àti yín pọ̀ ọrọ̀ ajé náà ò ní bàjẹ́ o. mo kí gbogbo òlú o ìlú wa yóò ní í bàjẹ́ o àní ní gbé sọnù bí ó ṣe bí ọmọ. ẹ kú oríire o ẹ̀mí yóò gùn àárín ìpẹ́ o ẹ̀yin kábíyèsí mo kí yín o ìlú ò ní bàjẹ́ a kú oríire orí wa ò ní burú o orí wa ò ní burú o ẹ̀yin ìyá ọ̀dọ̀ wa yìí o. kábíyèsí o. bàbá tí o. pẹ̀lú orí kí bàbá pẹ̀lẹ́. kábíyèsí àsìkò tí yín ìlú òwú. lásìkò tí yín kábíyèsí àgọ́ tọwọ́ àlàbọ̀sùn. aboyúnlé òbí wẹ́rẹ́. ìlú yóò ní bàjẹ́. kábíyèsí ṣé wá ní gbogbo àwọn ọlọ́mọge wọ̀nyí gbogbo àwọn ọlọ́mọge wọ̀nyí gbogbo ni wọ́n rọ̀ kọ́ rẹ fún. kábíyèsí o orí bọ́ àjàbọ́ òṣòkò níjẹ́ bọ́ sọnù lọ́wọ́ àwa ìwà rẹ̀lẹ̀ tẹ́ ẹ bá wà dàjàbò ìwà rẹ̀lẹ̀ tẹ́ ẹ bá wà àrùkù títí ẹ̀dán fi ń gbó tó fi ń yọ tọ́lọ́kọ ẹ mọ̀ mọ́ ṣe ń gbogbo. mo kí gbogbo ìlú o. mo kí gbogbo ìlú o. ẹ kú dúró látàárọ̀ o. wọ́n lọ́mọdé kan làjọ ṣe. kábíyèsí gbogbo ìlú fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín o. ẹ̀yin ìlú mòye. kábíyèsí o. mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣeun ẹ ṣeun mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oyè yìí gbogbo ìlú yìí ta mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àdúrótì àpètùtù ẹ ṣeun ẹ̀yin olóyè mo dúpẹ́ o Awódélé ẹ ṣeun kábíyèsí ọba ìlú Atáyérọ ẹ ṣé ọba Ọ̀dúndún Adéníkẹ́ adélé wa ẹ ṣeun adélé láti ìlú Ìwárà Ilé ẹ ṣeun ẹ̀yin ìlú àbí mò ń lálà ni. ṣé pàlàkọ ojú ayé ni. mo ti dórí àpèrè bàbá mi mo ti dádé lẹ́nu ẹ ṣeun o lásìkò tí mo wá di adélé ìlú yìí ta yìí eku ò mọ kébi eku ẹyẹ ò mọ kébi ẹyẹ ọmọ èèyàn ò mọ fọhùn bí ọmọ èèyàn àní ròkú wọlé bẹ́ẹ̀ la àní ròkú jáde ẹ ṣé o mo dúpẹ́ lọ́wọ́ yín. ẹ ṣeun ẹ ṣeun. kábíyèsí olúwa mi ìgbò mẹ́kún oyè kábíyèsí o apẹ́ ló ní ká ẹ pẹ́ o atọ́ ló ní ká ẹ tọ́ ẹ ti jáwé ogbó ẹ gbó o kàngẹrẹ ni ìragẹmọ kan kì í kú ní mọ̀jẹ̀sí kàngẹrẹ nígbà tó bá fọ̀ parin ẹ gbó ẹ tọ́ kábíyèsí bàbá pẹ̀tù ọ̀rọ̀ ká ẹ pẹ́ fún wa o bàbá Awódélé ẹ̀yin ìjòyè ìlú tọ́ gbogbo ìlú ẹ kú oríire o agbára yàbára dúpẹ́ ẹ̀yin náà wá mọ̀ pé ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kó mọ̀ káwọn ẹbọ orí òsì ní balẹ̀ kó mọ̀ yí nǹkan kábíyèsí ti pèsè ọtí àtọkà sí ẹgbàlá ṣùgbọ́n ó yẹ ká kọ́kọ́ dárayá díẹ̀ náà ẹyọ mi dán wọ̀nyí dá ẹyọ máa ń dán wọ̀nyí dá ó yá ẹyọ mi dán wọ̀nyí.
ìyá mi ẹ kú ilé o. ìyá mi. ọkọ mi. ìyá mi. baálé mi ẹ̀sọ́ kò yí. ẹ ṣeun. ọmọ ẹrù ọfà yẹn bí lólú ọmọ alérí ikú dogun ogun fẹ́ẹ̀ dé ọmọ adìílẹ̀ kógun ó tó dé. ìyá mi. ogun àjàwọ̀ ẹ̀yìn ló mẹ́sàn-án wù mí ogun ojoojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ. bẹ́ẹ̀ni. ẹ̀sọ́ kò yí ogun òbí rọ̀ ọ̀kárẹ̀ ọkọ mi ó pé oríire òní o ẹ ṣeun oríire ọ̀hún sì bọ̀ ọ̀kalẹ̀. àṣẹ. kárẹ̀. ìyá mi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú ọ̀rọ̀ ọmọ iṣu ọmọ òjìnà fẹ̀yìn náà jẹ. àṣẹ. mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fúngbà gbogbo ẹ wò òní dùn o kódà ó ní gbọ̀ngbọ̀n nú. ó di dandan. àṣé lóòótọ́ ni òwe àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ ń sọ pé ẹni tí ò joyè rí yóò mọ̀ pé ilé sanmi dùn joyè lọ. bẹ́ẹ̀ ni nígbà tí ò jẹ́ rí. àbí mo wá di ẹni àrígbéjó mo wá dàbí ọmọ tuntun àwọn lọ́lá àwọn onípò wọn wá ń yẹ mi sí. ìyá mi àbẹ́ẹ̀rí pórí mi dèrè báyìí orí mi ò ṣe o orí mi ò ṣe o. ó di dandan kí wọ́n yí ọ sí i ọmọ pàjẹ́wọ̀ lóye tó ọ jẹ ni tímọ́tímọ́ létí mọ́ rí tìmọ̀tìmọ̀ báyìí lálámọ̀ ń gámọ̀ ikú ní yọ̀wọ́ lórí àgbò kò sì sẹ́ni ó jẹ́ fìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ sídìí ọmọ tuntun ó ti dọ́mọ tuntun àrígbéjò ó dirùkẹ̀rẹ̀ àgbéyẹ̀wò torí àgbéjò báyìí láàgbérù ẹ̀sìn àgbéyẹ̀wò ní tìrùkẹ̀rẹ̀ bóòlù bá ṣìkìtì mẹ́sìn nírù ẹ̀sìn ayọ̀ ẹ̀sìn àjò àtòfò àtàrùn yóò mọ gbénú gbẹ́wò ọ́ tówó tọmọ ní ọmọ ìyáálé rẹ̀ ìyá mi ọkọ mi ẹ ṣeun ọ̀kàrẹ̀ ọkọ mi àròjọ mùsùlùkùn tètè wàá mọ̀ ọ́ lọ báyìí lọ́ọ̀rẹ́ parí ètùtù kẹ́yìn tó kù tó yẹ kó o ṣe kó wá lọ́ọ̀rẹ́ fàárẹ̀ lélẹ̀ bójúmọ́ bá mọ́ ká mọ́ ráàárọ̀ òun ayọ̀ lásùn. àṣẹ ọ̀kàrẹ̀ ọkọ ìyá mi ẹ ṣeun ìyá mi ẹ ṣe o. ọ̀kàrẹ̀ ọkọ mi ọmọ ọlá ọ̀kàrẹ̀ ọmọ oyè lóye yẹ èyí yẹ ọ. kójú mi ó ká oko mo lé mi ògùn ọ̀pẹ wọ́n ní wágùn ajá kójú mi ó tó lé kí n lè rí gbogbo wọn ayé ṣe mo lé mi ò fẹ́ wọ́n bá mú mi lọ sáàfin wọ́n fi àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí mo ní wọ́n gun ìtẹ́. ṣé àsìkò ọmọbìnrin yóò sì san wá báyìí. ìtẹ́ ti bẹ̀ láàfin ìtẹ́ ó ti ń hu onílé. tó o bá débi tí ogun ti di kókó tó bí gàgà tó pàdé ogun wà ní jigbini là ń wo jígí jigbini làgbàlagbà ń wo jígí o bẹ́ẹ̀ ni. ẹ káre. lọ́gán fẹ́ wá. aburú kan ò ní ṣe yín. àṣẹ. àwọn ọmọ lọ ọmọ bọ ni. àṣẹ. kára ó léwu. àṣẹ wà. àwa nílà lọ́ọ̀dẹ o. àṣẹ ìdùnnú. torí báyìí la dìé tó kó èsì mọ́ bọ̀. jagunjagun ni. báwọn ṣe sọ fún ọ. mo lónìí ràn mí. èmi gan ọmọ balógun. jigbini. wà lọ lọbẹ mọwọ rẹ kókó fi gbẹbí mọ àbọrùn pàdé iná ní gbaṣọ lórí ìlú sàlámọ sórí èyí tó wà lọ́wọ́ mi ọmọ pé bájí náà tó kó bọba wo eléyìí tọ ìdìgbà tó o bá nawọ́ sọ̀nsọ̀nsọ̀ kó tó mú ẹni tá a bá fẹ́ mú ìbọn tó sì yìn fẹ́ lọ́kọ́ ló yìn fẹ́ yàn o ìwọ́wọ́ mi kò wò bó ṣe rí torí pé mo rí pé ibi tó kù sí lára rẹ nu gbogbo nǹkan yòókù lọ mọ̀ ọ́ ṣe àfi dàgíà bọ́ bá mú bọ́ dání ó yá wò mí o ṣé wọ́n ti rí wọ́n wàá gbé wálẹ̀ díẹ̀ báyìí bí ọba bá nà sí ni ó lọ ọgọ́gọ́ ọ̀nà báyìí lálákẹ́ sọ. wọ́n ti rí orí mi kí ni wọn ò gbọ̀n rárá yọmọ jọ ṣe àṣẹwà àṣẹ tí o sí fún wọn àṣẹwà àṣẹ tí o sí fọjọ bẹ́ẹ̀ ni kò sí fóònù bẹ́ẹ̀ ni bàbá yọ yọ. àwọn mẹ́ta lọ́wọ́ àná. lẹ́gbọ̀n fẹ́ o. mọwọ rẹ kókó fi gbẹbí mọ àbọrùn pàdé iná ní gbaṣọ lórí ìlú sàlámọ kòbó ewu ọ̀gbìn ọ̀nà wọn kọ́ bí ẹni kọ́lé ń gbogbo gbà
Salamọ́ ọ wà fi sùúrù ọmọ wípé gbogbo àwọn ọmọ wa àjámú lójú ogun ní gbogbo wọn. ẹyin lógun ọ̀fẹ́ báwọn tún kọ lógun ọ̀fẹ́ sórí eléyìí ó di dandan ọwọ́ yìí ló fi ṣèrànlọ́wọ́ rẹ̀ kó tó débi tí ń lọ ó yàtọ̀ ọmọkùnrin tó kúrú díẹ̀ ó yàtọ̀ sí ìléwọ́ ọwọ́ àmú báyìí wọ́wọ́ n ò rí bí kùrukùru ọ̀hún ṣe rí o tó bàbá àmọ́ tó bá di pé gbogbo ẹ̀ di gágá tó di gàgá tí gbogbo ẹ̀ bá dojúrú ìwọ gbá ìjìká yìí ẹ rántí pé mo ṣe gbẹ́rẹ́ mẹ́ta kan fún yín gbẹ́rẹ́ orí odò wọn ò fẹ́ mọ ibi tó ń tọ̀ ń ti wá dáhùn ọ̀rọ̀ bá jiná tù sí wèrè òkú lẹ́lẹ́jà ń ta bàbá lóògùn ọ̀fẹ́ kára lè gẹ́gẹ́ bí bá ṣe sọ máa wò mí. gbogbo àwọn àdá yòókù nǹkan. tó sẹ́rí ọmọ sí nǹkan tó wọ́n dùn mí gan lánàá. kí yanu. tí ó dùn mí tó wá sí gbàgede ni kọ́ wá wo arẹwà adélé tuntun tí wọ́n ṣe fi jẹ Fọláwẹ́ Adédùtọ̀mọ Adédọ̀tun ọ̀rẹ́wà púpọ̀ jù tó bá rọmọbìnrin náà eyín ẹnu rẹ̀ bí ṣe ń fẹ́ báyìí ṣe ló funfun pẹ́pẹ́pẹ́ bí ẹ̀gbọ́n òwú tó bá ṣẹ̀tún wá lọ wo eyín rẹ̀ kọ̀ọ̀kan bó ṣe rí àfi bí tọba Ògúnwùsì tí ọba rí a ọmọ tó tó wù mí jù ní ọ̀rọ̀ rẹ̀ ara rẹ̀ ti balẹ̀ jù ara ẹ̀ balẹ̀ púpọ̀ kò sí gànràn kankan nínú ọ̀rọ̀ rẹ̀ tó o bá ṣẹ̀tún wá rí àwọn abẹ́sẹ̀káwọ́ rẹ̀ tí wọ́n yàn fún àwọn abẹ́sẹ̀káwọ́ rẹ̀ náà gbogbo wọn ti rẹwà jù níṣẹ́ ni gbogbo wọn dàbí ọba àpèjúwe wọn gan wọn yàtọ̀ sọ́ba àwọn abẹ́sẹ̀káwọ́ sì ni wọ́n bó ti ṣe rí wọn sórí ìgbà tí mo ṣe wá wò mọ́ àwọn eléyìí ó yẹ kó lùwẹ̀ ó ṣe ẹ̀rẹ́ nìkan nù wọn tí ó ṣe jẹ́yìn èèyàn ọ̀yọ́kọ̀ jẹ́rìí mi ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ níṣẹ́ ni mo gbé súnmọ́ kan ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ jẹ́ rí ó sì dùn mí pé mi wà lóòótọ́. nǹkan ńlá lọ sùn òfò ńlá ló nù ọ bó ṣe sí ń bẹ o torí mi ti mú kan nù wọn bẹ́ẹ̀ sì ni mo kú nìkan méjì ti ń ta. wo èyí tá à ń wí dùn mo ti mọ̀ pé bí ọ̀rọ̀ ìlú ẹyin ta ó ṣe rí nù látọdún bí ọdún méje sẹ́yìn bẹ́ẹ̀ ni balógun ló ń ṣòye méjì pọ̀ òun ní darí wọn òun ní ṣe balógun lẹ́yìn wọn ẹnì kò sí ìjẹ́ kílẹ̀ fẹ́ kí ló dé. yóò rí bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí ò ti sọ́ba lórí ìtẹ́ mọ́ balógun náà ni ọmọ darí ìlú lọ. wọ́n inú wa ṣe inú tèmi ṣe ẹ̀dùn fàdélé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí torí pé gbogbo ibikíbi tóbìnrin bá ti gbé ń so lórí tóbìnrin ń ṣaṣáájú ara mọ́ tún yàn bẹ́ẹ̀ ni. àwọn ṣàtú gbogbo wa ní ìjọba yìí o. àmì ìrìn tèmi ṣe níjọba yìí ìrìn tèmi ṣe. ogun ọ̀fẹ́ o. sọpọ̀ ọ̀rọ̀ oògùn àdó la fi ń lọ ọ̀rọ̀ atare la fi ń lọ oògùn gbogbo irinṣẹ́ tí ń bẹ lọ́wọ́ yẹn máa fi lọ mẹ́kọ́ wá fún mi wà náà nà gbà báyìí ń tọ̀gà. kí làbùrọ̀ kógun jara ẹni ogun ò mọ̀ rí bí iyán bẹ́ẹ̀ ni kò sì rí bí ẹ̀kọ́ ogun ò dàbí ká sùn tayẹ ẹni lọ́ọ̀dẹ ò ká máa hàn Adélé àsìkò yìí ni gbogbo àwọn ọ̀gánmọdé ò ní nísinmi tí ò ní sí kátàkárà kò ní sí bàbá ńláńkó ẹnìkan tó kọjá lẹ́nu bodè. láwùjọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀mi ni ò ṣe gba gbogbo ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn náà tí ń gbàlú mọ́ wọn lọ́wọ́ porogodo. àbí. wá gbọ́ ọ láwùjọ ipò wo ni wọ́n fẹ́ dì mú gangan nílùú yìí. ipò. bẹ́ẹ̀ni. Adélé bọ́ba kan ò bá kú ọba mi ò mọ̀ gbọ́dọ̀ jẹ́ irin yìí sì fọkànmọ́ ẹ̀ tó fọ́n gbogbo èyí tí mò ń ṣe tó wà láàrin wa yìí ọláàfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ ni àti wípé bàbá mi balógun lọ́wọ́ ni. bẹ́ẹ̀ kọ́ mo fẹ́ kó o dìbò tó ní kìmí mú nínú ìlú yìí jáàjọ ṣe é. kàbíọ́sì kàdé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kí ó pẹ́ lórí ẹni tó lẹ́rú ló lẹ́rú.
kábíyèsí àṣé ipò ńlá máa dùn èmi náà ní ìbéèrè lọ́wọ́ yín wípé nígbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ adélé báwo ló ṣe ń ṣe é júṣe fún yín àti pé báwo ló ṣe ń rọ̀ yín lọ́rùn. ó ní láti rí bẹ́ẹ̀ kábíyèsí wo ọrọ̀ ajé ìlú yìí ó mọ̀ pọ̀ gan-an mà ní. ọrọ̀ ajé ńlá rẹpẹtẹ nínú yìí o. sórí tí ọlọ́run bá ti gbé èèyàn sípò báyìí irúpọ̀ láì èèyàn ikú ọ̀dọ́ bọ̀rọ̀ kò ṣeé fi ilẹ̀ bọ̀rọ̀ àgàgà àwa tá a tún wá jẹ́ obìnrin. kábíyèsí mo fẹ́ kí o là ń lọ́yẹ̀ bí wọn náà ti ṣe ń ṣe tó fi ń júbà tó ń júṣe fọnà hàn mí ọ̀rọ̀ àṣírí gan-an tí mo fẹ́ bọ́ sọnù tí mo fi ní ká mọ̀ bọ̀ ń bí yìí ṣé wo ti gbàgbé ni wípé ní ilẹ̀ Yorùbá adélé kan ìpẹ́ ń bẹ̀ lọ títí wọ́n máa ń fi adélé dìgẹ̀rẹ̀ wú ní dásìkò ìgbà tí wọ́n bá tó rí ọba tó tẹ́ wọn lọ́rùn àfi adélé tó bá lè dá ọgbọ́n sí bíi tèmi yìí lórí wọn ní pẹ́ lórí oyè o. bẹ́ẹ̀ ni ìdí náà rèé tí mo fi ní kí n tọ́ lólobó àwọn ìgbésẹ̀ tó ń láti gbé nílé ayé tá a wà yìí béèyàn ò bá rẹ́ni bálà ọ̀la kì í yá bẹ́ẹ̀ àbá sì rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí wò ó ń láti wá akọni ọkùnrin kan ni bẹ́ẹ̀ ni òun lò tí ó bọ́ gba gbogbo ìgbèríko tó wà lábẹ́ yín yìí ìṣàkọọ́lẹ̀ tẹ̀ ń gbà yóò lè pọ̀ sí i ìlú ó lè mọ́ fẹ́lá sọ wá rí akọni ọkùnrin tó ń láti yàn láàyò yìí ẹni tí ó lóòótọ́ pẹ̀lú rẹ ni o tí ó lè bọ́ pa gbogbo àwọn ọ̀tá rẹ lẹ́nu mọ́ débi wípé bí wọ́n bá ti ń múra oyè nídìílé kan tọmọ ọba kan fẹ́ jáde yóò gbọ́ yọjú rẹ̀ débi wípé gbogbo àsìkò tó bá ti wù ọ́ kó gbóyè ilẹ̀ ni bí ó wù ọ́ kó gbóyè ilẹ̀ ọmọ jẹ lọ ni ìmọ̀ jẹ lọ. bẹ́ẹ̀ ni. o ṣeun kábíyèsí ṣé wípé ọ̀rọ̀ àṣírí olúwo iyebíye tó mú mi wá sọ ní àyíní kò yẹ káwọn ẹ̀ṣọ́ gbọ́ lóòótọ́ ṣé àwa lè pa àwọn ẹ̀ṣọ́ báyìí. ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà láti sọ a ti parí ọ̀rọ̀ wa wọ́n lè mọ ọ bọ̀ ké sí wọn. ẹ̀yin ẹ̀ṣọ́ yìí dáa. kábíyèsí ẹ ń ronú kí ló fàrònú tó tó báyìí èmi gan-an ló ṣẹlẹ̀. kábíyèsí ǹjẹ́ ìlú yìí ò túbà bẹ́ẹ̀ ni ò túṣẹ́ láyé olúgbọ́n kò rí báyìí láyé àrẹ̀sà kò mọ̀ rí báyìí láyé arókan ohun àwògbà aṣọ obìnrin àkọ́kọ́ tó kọ́ jọba nílẹ̀ yìí ìlú túbà ó túṣẹ́ eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ ó lọ ẹ wò mí láyé tèmi kò mọ̀ rí bẹ́ẹ̀ kábíyèsí ẹ ṣàánú mi báwo lẹ ṣe ń ṣe tí gbogbo rẹ fi ń tùbà tí fi ń tù sí ẹ má jẹ́ ìlú tú mọ́ mi lórí ẹ rà ń kalẹ̀ ìlú yóò ní tú àṣẹ ò yóò ní tú bàbá àmọ́ pánsá ò fura o pánsá jáná ajẹ́ ò fura àjá jìn bó nílé ò bá fura ó lè ní oko èèyàn ló bẹ nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké kalẹ̀ fura sí wípé lè wà nídìí ìwà ìbàjẹ́ yìí. ẹ ṣeun bàbá mo mọ̀ ń tàn ẹ ṣe àwò ọkùnrin kan tó ràn án lọ́wọ́ tí mo fi dé ipò tí mo wà yìí ló bá lóun ò fẹ́ mi kò sì yé lẹ́ni tó yẹ kí mi ò fẹ́ ẹ̀yin lẹ sì gbà mí mọ̀ràn pé kí n wákọ̀ ni bó ṣe wárí tèmi àtakọ ni tá à ń ṣe wọléwọ̀de òun ló fà á tó fẹ́ fi dojú ìjọba mi yìí délẹ̀ tó fẹ́ borí àpèrè ń jẹ́ fún yín bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ fẹ́ bá wọn lò kó lè mọ̀ wípé wọ́n ìṣerú rẹ̀ tí wọ́n mú gbẹ ẹ fẹ́ bá mú kábíyèsí àṣàpàlàpàlà kí n fọ bá a mú bẹ́ẹ̀ ni báwọn olóyè bá wà rò fún
aáwọ̀ tí ń bẹ láàrin èmi rẹ̀ gbogbo ti bá wọn kọ. ẹ tún gbé èèyàn sọ eré sọ ẹ mọ nǹkan tá a ṣe á dáràn bò lọ́rùn mi bẹ́ẹ̀ ni á ṣàkóbá fún mi á wá wá ẹ̀sùn á so mọ́ lẹ́sẹ̀ sẹ́nu kó tẹ́lẹ̀ bá ti dà báwọn àwọn ìlú ni wọ́n dájọ́ rẹ̀ ẹgbẹ́ jẹ́ wọ́rọ̀ sí lọ́sẹ̀ táwọn ìlú dájọ́ rẹ̀ á wá ọ̀rọ̀ sí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni. ẹ̀yin la wá rí o ẹ rí dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè yóò gbọdọ̀ jábọ́. torí tó bá jábọ́ atabáralé atabaroko yóò kan èrò tí ń rìn lọ́nà pẹ̀lú. ọ̀rọ̀ tá a ṣe wí ọ̀rọ̀ ogun ni ọ̀rọ̀ ogun ọ̀dà bí iyẹn kọ̀ dàbí ẹ̀kọ́ kọ̀ dàbí ká sùn tóbìnrin ẹni. tó yàrá ìwà rí yín o. kí ni tó ṣẹlẹ̀ gangan ẹ̀là lọ̀rọ̀ bẹ́ẹ̀ bá là kò lè yé mi. adélé adédùn tán mẹbí ajàgùnà ń ló pàrokò kan ránṣẹ́ sí mi ó gbọ́ wọn kógun ja ìlú mi ẹ̀yin náà sì mọ̀ pé bàbá ilé kógun ja ìlú ajérọ̀mí gbogbo ọrọ̀ ajé ìlú wa ní òdòjú délẹ̀ tí ò polúkúrúmuṣu bàbá ìsìlẹ̀ polúkúrúmuṣu tí iná òdòjú délẹ̀ pátápátá. bẹ́ẹ̀ ni torí gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí láti ìlú ajérọ̀mí ní ti ń sàn wá o èmi gángan sì ti gbìyànjú sọ́tún mo ti gbìyànjú sósì láti bá àjàgùnà sọ̀rọ̀ ṣùgbọ́n ó fà kékọrí ni o àwa wa sọ́tún àwa sọ́tì àwa rí i pé ọ̀dọ̀ rẹ gan lọ́nà àbáyọ. èmi báwo mo ṣe jẹ́ ọ̀nà àbáyọ. ó tọ́ ni adélé ọ̀dọ̀ yín lọ́nà àbáyọ nítorí pé ẹni tó jẹ́ ọ̀rẹ́ ajagùnà tó ti ṣe ajagùnà lóore rí tó sì jẹ́ pé kò sọ̀rọ̀ tó bá ajagùnà sọ tájagùnà ò ní gbọ́ àkàtà yín lọ́wọ́. táwa lẹni ọ̀hún. láòjọ ni. bẹ́ẹ̀ ni láòjọ ọmọ balógun ìlú yín. láòjọ ọmọ balógun. bí wọ́n bá fi hàn mí mo ní n ó gun ìtẹ́. ètò gbogbo àbíbájá àlù àṣejù bàbá ọjọ́ lóògùn ọ̀fẹ́. kábíyèsí adélé sí òṣìṣẹ́ rí. kó mọ̀ bá a sí náà ni nítorí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ń lọ yìí àìfihàn ọmọ ẹni ìlú nílò ìrànlọ́wọ́ rẹ̀. èmi nílùú mi fẹ́ gan-an. a fẹ́ kó wá bá wa fàyà digun. bàbá mi ń kọ́. bàbá rẹ̀ balógun ọkùnrin mẹ́ta bàbá rẹ̀ ń bẹ lákọ bí ìbọn ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣèlú wa ló ṣẹlẹ̀ sí ìlú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ajérọ̀mí ibẹ̀ ló dọ̀rọ̀ ajé ìlú wa wà bí wọ́n bá sì kógun jà wọ́n ọ̀nà àǹfààní táwa náà ń jẹ lára ìlú yìí yóò di a sì fẹ́ ó di àti ẹ̀fẹ́ kógun ó jà lóyìí rárá. adélé ṣé wọ́n ti pàrókò ránṣẹ́ sí wọn ni. wọ́n ti pàrókò ránṣẹ́ sí wọn. ta ló pàrókò gangan. ajagunà ni. ajagunà gbágilábà pàpọ̀ tẹ gbòǹgbò ọ̀nà sómi sùrù. ibi tó ṣe sí lágbára. láwùjọ adélé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé lọ́rọ̀ rẹ̀ lájagunà kò sóhun tó bá sọ tí èè gbọ́ torí rẹ̀ mo ṣe tọ̀ ọ́ wá. kò burú àmọ́ ní tèmi ń rò tẹ́lẹ̀ ni wípé èmi rò pé àbàtà tí yín ta kété bí ẹni òbódò èmi láwùjọ tán ni àṣé mo lè padà wá di tẹ́ ẹ ṣe tán tẹ́ ẹ fẹ́ rí múlò. láwùjọ dákúndábọ̀ fi yèdè inú ẹyẹlé ìlú yìí ò ní gbàgbé olóore bó bá lè ràn wá lọ́wọ́ tó jẹ́ kógun jà lọ ajérọ̀mí gbogbo ohun tó bá ń fẹ́ òun nílùú yìí ó ṣe fún ọ. tó dáa kò burú. tí ìbá ṣe pé orí ẹ bọ́dù rẹ̀ ò pé. kí mo gbọ́ tó lórí ibú wí dákun wá kí ni ipá rẹ̀ ṣe fún di mi kò ní dáa fún ọ. wo lórí ibú. lẹ́nu kíkẹ́ ọmọ tẹ́ pé àwọn ará àdúgbò ń gbọ́ mi báyìí. tí a da. àwọn ará àdúgbò ń gbọ́ tí mo bá yá ẹ máa ní àtọ́rí bẹ̀rẹ̀ lẹ́nu rẹ kíkẹ́ sí mi. àdàkùn kí ló ṣe. kò ní dáa fún. kí ló ṣe kí ló tún lè ṣe mọ́ ó yá sọ fún mi kó jẹ́ ń gbọ́ kò ní dáa fún ọ. lẹ́nu rẹ. ẹ bẹ́ẹ̀ ni ẹranko jàti gbogbo tó o ṣe náà láti rí i kò séyìí tó tún jù yìí lọ wá gbọ́
ó ti wá dójú ẹ̀ báyìí ẹbọ kan ò ní lelele kó kọjá kú bẹ́ẹ̀ lòrùn kan ò ní wọ̀ kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìwọ àbálàrú rẹ èmi ní gbọ́dọ̀ bọ́ tiẹ̀ jẹ́ tí ó bàjẹ́ èmi ní bọ́ ọ̀lẹ̀ mi wò ó olórí burúkú ọkọ ẹ̀gbọ́n mi. tàtún ní lọ́lọ́rí ó aṣọrí ibú ẹbọ lórí ibú ni ta ni ó tún ṣe bí ọ̀sán lórí ibú ọkọ tí ó fẹ́ fún bí ọ̀sán lórí ibú ọkọ tí ó fẹ́ fún. ta lórí ibú. mo ti dá fún ọ. sẹ́mi. bàbá. lójú àná mi. kálọ̀ náà wèrè. jọ ìwọ olórí ibú méje tí ò ṣe pín mẹ́ta ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. wọ́n sọ̀rọ̀ rẹ bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀. wọ́n dàdé ẹ̀gbọ́n mi ò lè jà ni wọ́n lábúrò tó gbójú. tó o bá ṣe mọ̀nàmọ́ná lọ́wọ́ báyìí tó o bá fọ́ kàn án. ikú ni kì í sàrùn. àbúrò mi ò bá tiẹ̀ jẹ́. àbúrò mi ò bá tiẹ̀ jẹ́. àyà máa kò yín o kí ni gbénu yín gan ẹ sì mú ọkọ yín. owó tòrótòrò báyìí kí ni gbénu yín. abolóyè abẹ́rẹ́ rí nǹkan ni. ìyá wa ẹ fi wọn lẹ̀ agbára ní gùn wọn. ọ̀rọ̀ dẹ̀ gbẹ́nu ẹ sọ̀hún ṣọ́kùnrin ni wọ̀ yìí àwọn ilé yìí lásán ló ṣe ọ́ báyìí ó wá ń lẹ́nu bí nígbà tó mọ̀ pápá rẹ̀ ká wọn kí ló wá kó wọn ṣe láàfin ọ̀dọ̀ yọ̀ tó bá tún sọ̀rọ̀ kan pẹ́kẹ́lẹ́ níbẹ̀ ọ̀hún ìyàtọ̀ tó sáwọn méjèèjì ìwọ ló padà bá wọn jẹ́. ẹ má bínú. ẹ ǹlẹ́ o alágbára má mèrò nígbà tó mọkọ rẹ tó fẹ́ pa tó o lè jẹ́ àpòpọ̀ pẹ̀ bá burú tiẹ̀ ṣé lọ́kọ mi tó fẹ́ fún ọ ni. ìfẹ́ wọn pò náà fún mi ní. gẹ́gẹ́ ó dá mi lójú pé lè yóò sì ní ọkọ. síbẹ̀. torí tó bá wà ní ọkọ ni kò ní fẹ́ pọkọ ẹ̀gbẹ́ ẹ̀ nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ bá wá ṣẹlẹ̀ sáwọn ọmọ tẹ́ ẹ bínú ẹ wà lógun ìdílé ni páwọn kan ló ń ṣe yín láì mọ̀ pẹ́sàn ló ké lórí yín. ó ṣe ìyàwó ẹ̀wẹ̀ nígbà wo. ṣé ẹ wá fi wọ́n lẹ̀ ṣé irú àwọn eléyìí ní ìyàtọ̀ dà àbí amarun tíyà wọn ti ṣe. ṣé ẹ ráyè yín lóde ẹ sì ń fetí iye oníyà ẹ sì ń fi gbọ́rọ̀ aṣọ náà ti ń fetí iye ẹ̀gbọ̀pọ̀ ìdájọ́ tó bá tọ́ sí yín pàtàdélé bá jáde wọ́n wàá ṣe fún yín. ìyá wa ẹ dákun bàbá olóyè ẹ dákun ẹ wò mú kàn fẹ́ kẹ́ bá wọn wí ni ẹ má fìyà jẹ wọn ìyàwó kan tí mo ní náà rèé ó kàn yọ lóru ìyàwó wa kí dání náà ni. ẹ dákun ẹwẹ ẹ máa ń bí dún. sẹ́ẹ̀rì èlèsì lẹ́yìn mi rèé o. ẹ̀gbọ́n eléwo lọ́jẹ̀bi ọ̀rọ̀ torí bá délé ṣe wà yìí ó ní abẹ́rẹ́ ọ̀hún ńlọkùn wá sọ̀rọ̀ adé kò lè ráyè. Ta ló jẹ̀bi inú ẹ ti mẹ́lẹ̀ yìí. ẹ wo bàbá olóyè ọ̀rọ̀ ti ṣù àlọ́. níbẹ̀ tó kó wọn wá rè ní tún bá wọn bẹ̀bẹ̀. ń gbọ́ ìwọ ló tún bá wọn bẹ̀bẹ̀. ó ní ọkọ mi nù. ẹ gbọ́ ní burúkú sọ. ta ló lọkọ nú ẹ̀yin méjèèjì. ẹ̀gbọ́n mi ní tọ̀dọ̀ mi ní. ẹ ti mọ gógóró orí burúkú tẹ ẹ wáyé wá mú ẹ ti mú yó. bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ gógóró yó ẹ ṣe é mú kẹ ẹ ti gbòòrò ayín kẹ ẹ para yín dànù. ẹ̀yin awáyé má jẹ nìkan tó o bá sùn. ẹ̀yin awáyé má jẹ nìkan ọjọ́ wo ìwọ orí ẹ burú lọ́rùn ẹ. ẹ wá wo àhẹ́rí ká tó pààrí mọ́ o ìwọ náà ló ní àwa wù sí ajá mi ń bẹ̀. níjọ́kíjọ́ tí ẹ bá tó pariwo lẹ́ẹ̀dẹ̀ yín orí yín tó burú tẹ̀rẹ́ ni sọ fún yín tẹ ẹ dábù ẹnu kalẹ̀ bí abo kọlọkọlọ ẹ wá fọnù kí bí ìjà mọ̀lẹ́bí tí a bá gbọ́ pé lẹ́ẹ̀dẹ̀ yín ẹ kò lẹ́yìn ẹ kó rí ibú yín bóde ẹ kó rí ibú yín bóde. ọ̀sẹ̀ ní sọ́yìn bí ọjà ẹni. ọjọ́ pé náà yé mi. ẹ wọ́n dà. bàbá èyí ti ṣe olórí awolẹ̀ yìí ọmọ òsì kí ló ṣe awu ẹ má ṣe ń gbọ́. kò sí rọ́ńbẹ́ o bó ti rí gan-an wíhun ọmọ mi ni o àtọkọ mi abagbéra láàárọ̀ yìí oko yá bá a ti ń dọ́kọ báyìí lọ́kọ mi mọ̀ pẹ̀gùn o bí ti ń si ẹ̀yìn bọ́lẹ̀ báyìí lèmi náà ń sà bí ti ń si bọ́lẹ̀. kí ló ṣẹlẹ̀. nígbà tó mọ̀ mi á dáhùn. bàbá lè jẹ. ló bá ní ó ń ṣe mí kó wọ́n pa bàbá àwọn ó ní à sórí ìrì òburú sí ọ̀rẹ́ ọ́ ó ní kò rẹ̀ ń wo bàbá àwọn sẹ́yìn láàárọ̀ ni o dákun mọ́ pa bàbá rẹ̀ kí n tó wí kí n tó fọmọ mi ti kìbọn mọ́lẹ̀. nígbà tó ẹ̀ ṣọ̀ká. lọ́ba tàdí mọ́yìn lọ́ba kẹ́bọ̀ àti kẹ́ẹ̀ fúri jẹ́gán pọ̀ ọkọ̀ mi ti gbẹ́yìn lẹ́lẹ̀ pọ̀ gan ẹ wo
ojú ògùn lójú ọmọ mi. ẹ dákun ọmọ yìí etí ẹ wí ń kí n bàbá rẹ ṣe fún ọgbọ́n tó yìnbọn pa. wọ́n sẹ̀ mí ni. ó sì wí lójú mi ó sì hàn lójú. ìwọ àpapọ̀ lóye ẹbí lóye ẹbí lóye. ẹgbẹ́ kọ́kọ́ lọ́wọ́ ẹ lọ rẹ sọnù àjálẹ̀ ẹgbẹ́ àbọ̀lórí ikú lọ́wọ́ ẹ̀yìn. mọ̀ pé ọ̀dẹ ta lọ lọ́jọ́ kìíní àná àwọn owó ọ̀dẹ ṣùgbọ́n ní elédùn fún aṣẹ lónìí. ògbó fún aṣẹ ògbé àṣẹ wa. àṣẹ o. àbúrò ẹ̀yàn ọmọdé. ẹ wà wé pupa yìí. dákun máa sọ̀rọ̀ tó fẹ́ sọ òjò. ẹ wo kò mọ̀ sáyè fúnra nù ló kọ ọdẹ tá a wá lónìí. kò sáyè fúnra nù o. ṣe rí níbi tá a wà yìí lónìí mo fẹ́ ká mú ẹran lọlé. ṣé gbọ́ bẹ́ẹ̀. sọ fẹ́ sọ ibú ni ó fẹ́ yọgi òfò yín kí ló fà yé ní gbogbo ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí. wo láyéláyé rẹ máa ń pariwo mọ́ àbọ̀rí rẹ burú ni. ẹ ó tó. ọmọ ọlọ́kà ọtún ti bẹ̀rẹ̀ sọ mọ̀ pé ariwo tẹ́lẹ̀ pa báyìí sọ mọ̀ pé kò tẹ́lẹ̀ tọ́ pa. ẹ wo kò sí àyè fún ariwo lónìí o bẹ́ẹ̀ kò sáyè fẹjọ́ níbi tá a wà ẹran la wá pa. ẹ wo ẹ dè dáadáa o ìwọ sọ mọ̀ pé ìbọn rẹ sáàkì níjó ní kò gbúdọ̀ sáàkì lónìí o. lákì ló wà bí ìbọn. yọ̀ọ̀dà fún ọ. sọrí ìwọ àti wọ́ ẹ gbà bí lọ sẹ́rí ìdí igi tó wà lókè lọ́hùn tó ga ọ́n ibẹ̀ lẹ́ ti lọ rú wá sàlẹ̀ báyìí ẹ dè dáadáa o ẹnu ògbúdọ̀ lọ́mọ yín lọ́wọ́. ó yẹ ṣe kẹ́. ó yá sọrí ìwọ àti wọ́ ó yá ẹ gbà bí. sọrí ìwọ tó ní ìbọn lọ́wọ́ ìwọ náà tẹ̀lé wọn báwọn sọrí ìwọ náà tó ní ìbọn lọ́wọ́ tẹ̀lé wọn bọ́ọ̀ ṣe máa ṣe bí ìdè dẹrẹ. wọ́ ìmọ̀ rẹ ògbúdọ̀ sákì lónìí o ẹ dè dáadáa o ẹ má rojọ́ o. a mẹ́ran lọ lé lónìí. àṣẹwà ọ̀rẹ́ yẹn ayẹyẹ ló dáa fún sọ̀rọ̀ àwa náà àwa ló wà gbàrà ni tó gbọ́. ògó fún aṣẹ o. ẹ má rojọ́ o. ọ̀rẹ́ mi ayé mi àbúwá ní látàárọ̀ ni àṣẹ arúgbó tó wá sólú ẹ̀ gan pàtó báyìí ó ti sún mi jẹ. tó ṣàdámù lójú ni pé ọwọ́ wa ó dẹ lónìí. àṣẹwà. ayẹni àwọn ọmọ orúgbó lápá òkè táwọn nù. ayẹni wèso. èṣù ó mọ̀ kọ́ lélẹ̀ ó dàbí ìkan lára àwọn ọmọdé tájọ wákọ̀ ọdẹ mà ní. ọ̀rẹ́ mi èso ni. èèyàn ọmọ ló jọ ó dàbí ìkan lára àwọn ọmọ tájọ. Ògúnlé. èèyàn lẹ́pà. ojú èyí o. Adéwálé. èèyàn ni. ìyá mi mo tún ti dé o. ọkọ mi Àbẹ̀bí dá fún ọ ọ̀rọ̀ rí ó dayọ̀. àṣẹ. àwọn onílé ọmọ bọ́ ṣé wọ́n dùn ún tì ọ́. àṣẹ. kí ló wáá dé ojú rẹ̀ kọ́rẹ́ lọ́kọ̀ bẹ́ẹ̀ kẹsẹ̀ rìn kí ló dé. ìyá mi ṣé ilé ẹ̀gbọ́n pé ìlú ò fara rọ ni. ọkọ mi Àbẹ̀bí mo kúkú gbọ́ torọ́rọ̀ tó bá ti sojú ìlú ọ̀farasin àmọ́ tí mo mọ̀ tó dá mi lójú ni pé ẹ̀pà àgbọ̀nfì ni kò ní í já torí mo mọ̀ pójú kan ò ní pọ́nipọ́ni títí kó kọjá kokoko bẹ́ẹ̀ lọ́rùn kan ò ní wọ̀nyàn títí kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kò gbọ́dọ̀ hún ọ̀ torí kò hun àwọn aṣíwájú wo ọba jómíjómí obìnrin ọjọba ó sì rí gbà tiẹ̀ lò ọba jẹ́pọ́jẹ́pọ́ obìnrin ọjọba ó rí gbà tiẹ̀ náà lò bẹ́ẹ̀ lọ́bọ̀ ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn kò hùn kankan nu gbogbo wọn bẹ́ẹ̀ náà wàá larí kan wọ gbà sọ òun ló kọ́kọ́ jáde lẹ́nu ìlú wa yìí òun náà tiẹ̀ náà ní hun ó. àṣẹ. bẹ́ẹ̀ ni mo sọ. bẹ́ẹ̀ ni. ìyá mi ṣeun ẹ kú làákàyè àgbàlagbà tẹ́ ẹ fi bá ń dá sọ̀rọ̀ náà àgbà ò ní tán lórílẹ̀ fọ́pọ̀ mọ́yọ̀ lọ́tún
yánpọnyánrin ló sìn bẹ́ẹ̀ olówó ayé ò sinmi eré ṣíṣe wàhálà yìí pọ̀ jù yá mi. ọkọ mi kòtò ayé kòtò ọ̀run ètò ọ̀tàgbẹ́lẹ̀ ò ní bá jìn sí i wò ó sórí bó ṣe rí yìí bẹ́rù bá kòkè tó bá kọlẹ̀ ó níbi kan àgbé sí i ìtúnramú ní ìjẹ́ ẹ̀pọ̀ ìgbìyànjú mi ètò náà ni n ò ní dákẹ́ àwọn onílẹ̀ ó sì bá a ṣe ṣó ti gbọ́ ọkọ mi má bàrà jẹ́ o má bọkàn jẹ́ o má jẹ́ káwọn aráàlú àtàwọn olóyè ọmọ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ó ti kú òlóbí ó ti dákọ̀ ibi tó bá sì lè làbọ̀ máa kí ó ti gbọ́ ọkọ mi sọkàn rẹ̀ gírí elédùà ó sì bá a ṣe. ẹni ìfọkànbalẹ̀ bẹ́ẹ̀ ni. ọ̀dà. ẹ̀yin olóyè ṣé bá a ṣe máa wò tí gbogbo ọmọ bàjẹ́ lọ. àgbà kí wà lọ́jà kóró mọ́ ti tó wọ́ o kí ló dé ẹja wà kan ṣe o. yorùbá náà bọ̀ wọ́n tọrọ bá rú ni lójú wọn ní ká bilẹ̀ léèrè ẹja aránsẹ́ pawó délé kó bá gbé fatẹ́ kọ́rọ̀ mi ló sọ tó ṣẹlẹ̀ fún wa. bàbá olóyè ń gbọ́ jẹ́ pé ẹ pẹ́ dé bàbá akọgun ti ránṣẹ́ lọ rè pa Awódélé. akọgun. bẹ́ẹ̀ ni òótọ́ ni mo ti ránṣẹ́ pé Awódélé torí bí ìlú bá ń torí àgbà bàjẹ́ àìmọ̀ wàá wù wọ́n ni o ṣé àwọn àyájúlẹ̀ kìtà lùbọ̀ kó sí alójú ni ká mọ̀ rí o ká mọ̀ rí. ayé láyé o. kábíyèsí o. kábíyèsí. bàbá kábíyèsí. kábíyèsí o. wọ́n lè fẹ́ rí mi. kábíyèsí nígbà tá a rí bí nǹkan ṣe ń lọ la ní ká ránṣẹ́ pé Awódélé a sì ti ránṣẹ́ pé ó ti ń bọ̀ kò ní pẹ́ dààfin èèyàn la ní ká fi tó yín létí. èwo nínú yín ló ránṣẹ́ pa Awódélé. gbogbo wa ni. gbogbo yín ni. ẹ̀yin olóyè yìí ẹ̀ ń kọjá àyè yín o iṣẹ́ tó ń rí láàfin òun kọ́ lè ń jẹ́ o iṣẹ́ mi lè ń padà jẹ́ báyìí ẹ fẹ́ mọ gbàṣẹ mi ṣe kò lè ṣẹlẹ̀ ẹ̀ lè gbàṣẹ mi ṣe lẹ́yìn kó èkìlá ń fáwọ́ rẹ̀ dágbẹ̀dù bí ẹ bá sì fojú àgbàrá wo kú díẹ̀ tì omi á gbé gbogbo yín lọ torí pé mo jóbìnrin lẹ́sẹ̀ ń fojú aṣọ yìí kan wo eégún Awódélé tẹ́ ẹ pè ara yín lẹ pè fún o nígbà ń bá ṣe tán láti bá fanigbó lóhùn fúnra mi ni wọ́n kọ́ Awódélé wá sáàfin. kábíyèsí o. kábíyèsí ẹdùn ìtawà náà ṣe ò dáa o ìhòòhùn kéré níbi nǹkan ẹ o ìta ṣe ò dáa o. lẹ́nu ẹ ẹ rí àwọn olóyè àwọn agbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́. ẹ ṣe èèyàn ẹ bá rí kí ọ̀sán sọ̀bì adálu. ó ti sọ́tún ilẹ̀ wọ́n ní wágùn ọ̀pẹ kójú mi ó ká oko mo lé mi ògùn ọ̀pẹ wọ́n ní wágùn àjà kójú mi ó tó lé kí n lè rí gbogbo ayé ṣe mo lé mi ò fẹ́. ẹnìkan kì í fà gégé àkókò. ha ìwọ òòṣà ti ṣídìí ẹ dákun. òòṣà gbà mí o orí mi rèé o òòṣà tó bá jẹ́ pé èmi àwọn òòṣà ni mo ṣokùnfà sísìdí rẹ èmi ni mo fún ọ léèwọ̀ jẹ ǹjẹ́ òòṣà ó yá o. èmi kọ́ ọ̀dà. ǹjẹ́ kábíyèsí olórí wa ọba aládé òun ló fún òòṣà léèwọ̀ jẹ. kábíyèsí ẹ̀yin lẹ jẹ èèwọ̀ ẹ gbà. alábàálàṣẹ Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ìbà ó ní ìtẹ́ ògo. àwòrán òòṣà dákun o mo fẹ́ ká ẹ jẹ́ àṣẹ ọ̀rọ̀ ìlókù òru títí tá a fi rí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí. bẹ́ẹ̀ ni torí fẹ̀kàn tẹ́lẹ̀ náà bí ìbá ṣe rúkèrúdò ohun àrélù tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ìwọ àtàdélé gan kò yẹ kẹ́ ẹ fojú kanra bọ́ọ̀sì wá gbà mí tásìrí ọ̀rọ̀ yóò ní tú rárá
táfìrà tó ṣe sí ó ní mo pè ọ́ sí o. Ìyáǹkà tèmi ò ṣe bẹ́ẹ̀ lé ń bẹ̀ ṣùgbọ́n àbá kọ́kọ́ dẹ́lúwo mọ́lẹ̀ náà ká tó máa ronú àti lọ àpènà tínrín ẹ bá kọ́kọ́ wo ọ̀dọ̀ àwọn olóyè náà bẹ́ẹ̀mi ọba tiẹ̀ sọ nǹkan kan tí wọ́n ń kọ́. àwòrò ọ̀sà mọ́ fi nù mí mo mọ̀ ọ́n jẹ́ sórí bí ò bá ṣèrèlú tí ọ̀sà pènà òṣùgbọ́n kankan ò lè dáwọ́ ṣe bí ọba ti jò látẹnu tiẹ̀ ta ni ọ̀wà wí fún ọ kò sí bí wọ́n ti mọ̀. bẹ́ẹ̀ni òótọ́ ni ṣùgbọ́n ìyá wa èèyàn gbọ́n bí wọ́n tú ọ láṣìírí o tí wọ́n bá gbìmọ̀ pọ̀ tí wọ́n bá pe Awódélé pé kó wá fi fátọ̀ wò ńkọ́. Awódélé Awódélé ẹ dé yìí dá mi. lọ́ba tó ẹ̀kọ́ fojú mú mọ́ ẹ dákun ó tún kù kan ṣe rí ohun tó bá fi jẹ́ pé àgbà Òṣùgbó fúnra ẹ̀ ní dalídìrú àṣírí awo ìpẹ́ tu o èmi gan fúnra ara mi bí mo ṣe dúró yìí n ò tí ì rí mọ́lẹ̀ rúkèrúdò yìí n rí mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí ó sì yẹ kí n mọ ìmọ́lẹ̀ rẹ̀ ẹ dákun yá wa kí ni kábíyèsí ṣe gan tó dá gbogbo rúkèrúdò yìí lẹ̀. Adélé ọ̀rọ̀ lọ sọ̀kalẹ̀ tó dùn mọ̀ràn yìí àmọ́ bẹ́kùrú bá wá tẹ̀yìn ní fàǹfà ńkọ́. bẹ́kùrú bá tẹ̀yìn ní fàǹfà. bọ́rọ̀ bá bẹ́yìn yọ. kò lè sí ṣòro ekuru ò lè tẹ̀yìn ní fàǹfà tó bá sì di bẹ́ẹ̀ náà. Adélé kò yóò rí bẹ́ẹ̀ o bọ́rọ̀ bá bẹ́yìn yọ ń tà ń sọ yìí kọ́ là á sọ o. tèmi yé mi láòjọ mo bẹ̀rù mo ṣojo. Adélé tiẹ̀ tó yé ọ̀hún kí ló dé tó òjò yé mi náà wọ́n mọ̀ wípé ọ̀nà odò ló fi hàn mí bí n bá wá tara bọ̀ tí mo kí gbogbo ara bodò ṣé wọ́n mọ̀ pé ẹnìkan ó tutù ẹnìkan ó lómìnira jẹ nìkan lọ ni. láòjọ ṣé bẹ́ẹ̀ mi là délé àṣẹ ń bẹ lẹ́nu mi àṣẹ tí mo bá pa abẹ́ ògè ni bí wọ́n bá kọ́rọ̀ ọ̀hún wá tá a sọ síwájú tá a sọ sẹ́yìn ibi tá a fẹ́ wó sí náà ni ó wò sí ọba ní ń pàṣẹ. lóòótọ́ àṣẹ lọ́ba pa. àṣẹ lọ́ba pa. Oya wọlé ìwọ wọlé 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 oya wọlé. láọjọ́ bàbá mi ńgbà tó fi jíṣẹ́ burúkú ọ̀hún ǹjẹ́ òun gbọ́. bàbá mi èmi ò sì fẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń kà mí kún yìí o ṣé Adélé ó pè mí pé wọ́n á jíṣẹ́ ìlú wọ́n ní wọn ò ṣe ni ẹ̀yin lẹ́sìn máa ń sọ fún mi pé èmi o mo ti kú lọ́mọ àgbékọ́rùn roko àbíjọ́ wo gan-an lèmi fúnra mi tó fẹ́ mọ̀ dáṣẹ́ jẹ́. tábìlì ọmọ òpònú oníkùfù kan gbọ̀rọ̀ bíi tẹ́jọ́ òròmọdé ẹ̀rí ọmọ àwòdì ìyá ẹ̀ lọ́màṣá ìyá rẹ̀ tọ́màṣá ò jẹ́ fàyè sí è Adélé gbèsè kúrò ó ń fi yíyọ wípé ọjọ́ àjùgbà láàárọ̀ tí àdáńjú ogún bá fẹ́jú tótó láàárọ̀ tí alágídí ọmọ wọ́n ní ọlọ́ọ̀rẹ́ gbé Awódélé pamọ́ bọ́ọ̀ bá wá ní búrọ́ní ọ̀wọ́n tọ́lọ́ọ̀rẹ́ ti pẹ̀ mẹ́rù ńkọ́ ẹni ta lọ fẹ́ kí n jẹ́ sọlọ́gùn mẹ́kọ̀ọ́ oṣù omi gbúdọ̀ ṣeré etí omi ni àbọ̀ ọ̀fẹ́ wọn wá máa fọwọ́ búmu léjìká lẹ́ẹ̀dẹ̀ yìí ìrédòdì bọ́bákú dẹ̀dẹ̀ wọn kéwì akẹ̀sùn ọmọ awó tẹ́rí gbasọ ni. wọ́n àtẹnumọ́ pa fún ọ báyìí níjọ́kíjọ́ ìgbàkúgbà tẹ́nikẹ́ni bá bí ọ̀sẹ́
kankan nínú ìlú àbílẹ̀yìn òdì o gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún mi bí bẹ́ẹ̀ kọ́ tó o bá lọ rè dọ́wọ́ wú tó o ní lọ́kàn wípé mo ti ṣì ọ́ dínà àbó o ní lọ́kàn pé wọ́n gẹ́ lọ́gbọ́n àtinúdá kan gẹ́gẹ́ bí oògùn n ó fi yí ọjọ́ náà pé kékeré kọ́ ń bàbá fi jọmọ́ lọ ọgbọ́n láàjọ ọ̀yà àwọn ojú mi báyìí èmi ò dégbòdewé ò débi ìjàdẹ́kù mọ́ pẹ́ lógun títí mo dé fìbọn èmi ò kò jẹ̀gbẹ́ tí mo tẹnu mọ́jọ àtẹni mọ́ pa fún ọ tí ẹ bá bí ọ̀dà ìwọ yíwọ̀n ẹnu mi padà kó o ní tí mo sọ fún ọ kò sára bẹ́ẹ̀. wọ́n bá pẹ́ lápẹ̀kú ẹ̀ onífúnka gbọ̀ọ̀rọ̀ bíi tíjọ. ajẹ́dẹ̀jẹ́ kì í dẹ́yàn kan jẹ́ ẹni tó òyìnbó kò ní í fẹ́ ọtán. àbálájọ tí gbólógbó ṣe wo kókó mọ́ ẹ̀ ipò ọ̀làjú. lónìí là ó wí ọ̀rọ̀ tí ń jẹ́ fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí lónìí là ó wí lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. ọ̀tọ̀ lónìí là ó wí lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. ó ti tọ́ ó ti tọ́. arẹ́rẹ́ o arẹ́rẹ́ o àfẹ́gbọ́n. ẹ wo ẹ dákun ẹ má bínú o àwa náà ti ń gbé gbèsè o. ìgbésẹ̀ kí ni. a ti ń gbé gbèsè o ẹ jọ̀ọ́ o ẹ ní sùúrù o gbogbo ohun tó wọ́ pátá là á tó. àdèlédà. ẹ wo ẹ̀yin ìlú ẹ̀yin ọ̀dọ́ ẹ̀yin ìyá mo kí yín ṣe rí lórí ọ̀rọ̀ yìí adélé ò lè sùn kò lè wo ẹ̀yin ní ká ṣe mẹ̀dọ̀ ká ní. orí òkè wo àwọn ò ní gbà àwọn ò ní gbà. ẹ wo ètò ẹ wo ẹ dákun ìyá wa ṣe rí kò sí nǹkan tẹ́ ẹ ṣe tí ẹ lẹ́tọ̀ọ́ àwa kan gan fúnra wa gan ó gbà wá kò gbogbo àtàwọn olóyè gbogbo náà láàṣọ àlẹ́ èwo. àìmọye ọ̀dọ́ tó ti kú ẹ dákun. àìmọye tó ti já sí kànga aláboyún òbí wárẹ́ mọ́. ẹ mọ tẹsẹ fún wa ẹ fún wa ní ìwọ̀nba péréte díẹ̀ ẹ rí i pé nǹkan yanjú. àdúrà kọ́ sọ pé tí ń ṣẹlẹ̀ nínú ìlú kọ́ ṣẹlẹ̀ sí ìdílé rẹ̀. ẹ gbàdé lébòde ẹ gbẹ́ bòde ẹ gbẹ́ bòde ẹ gbẹ́ bòde ẹ gbẹ́ bòde. lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. àní lónìí là ó wí. òní ni kò ní dọ̀la. lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. Adélé Adélé a fún ọ níjọ́ méje péré lẹ́yìn ìjọ́ méje tí àyípadà ò bá sí mi wò mí o. àbọ̀ṣọ òdì fún ọ. ṣé ọmọ pé ń gbọ́ ti dórí oyè òrírú èrò báyìí rí. wá wo ìwọ̀nba tó ọmọ ẹ̀jẹ̀ tó ọtọ gẹ́ alùbàtà gbọ́dọ̀ dárí. yìí tó wá ṣẹ́hun ní ìsìn kan fọwọ́ bí ọwọ́ ń gbé gbogbo tí bá ti ń ju ọ lọ́wọ́ kan filẹ̀ ní. ìjọ méje ni lẹ́yìn ìjọ méje ẹ̀yin olóyè gbogbo tó bá ti ṣẹlẹ̀ faramọ́. lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. ọyá ẹnìṣó Adéwálé ẹnìṣó Adéwálé ẹnìṣó ẹnìṣó. lónìí là ó wí. ẹnìṣó lónìí là ó wí. ẹnìṣó lónìí là ó wí ọ̀rọ̀ tí ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú wa lónìí là ó wí. bẹ́ẹ̀ni lónìí náà ni. bẹ́ẹ̀ni. kábíyèsí ẹ wọ ààfin lọ ẹ wọ ààfin lọ. kò sí nǹkan kan ẹ wọ ààfin lọ. omi mi kò lè mí ọ kábíyèsí olúwa mi gbogbo fún oyè ẹ wọ ààfin. ajẹ́dẹ̀jẹ́ kì í jẹ́yọ̀ kan jẹ́ ẹni tó òyìnbó kò ní í fẹ́ ọtán. abálájọ tí gbólógbó ṣe wo kókó mórí ẹ̀yìn ipò ọ̀làdùn. iná ń jógi o ìdúró pé òjò ó ní kójò ó rọ̀ kójò ọmọ rọ̀ kọ́mọ dá o. ikú mi dọ̀la ẹni tó bá ní ikú ni kó mọ̀ ní ìṣó sọ́run kété báyìí lọ́fọ̀ọ́ṣẹ̀ apalapala lẹ́yìn ńlá di. ẹ dúró àmójúlẹ̀ là mẹ́wẹ́ gẹ́lẹ́ àmójúlẹ̀ là mú gbogbo àwòdì bí gbẹ́rẹ́ bá fojú tó afẹ́fẹ́ wọn di sẹ́kó gbọ́n náà. ilẹ̀ ọ̀yà ò sí lọ ní ilé rẹ̀ o ṣàngó ò sí lọ ní gòsò ọlọ́mọlá o ìgbólọ́gba òṣà ọlọ́mọlá ìgbólọ́gba o òṣà ọlọ́mọlá dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o ẹ̀yìn bọ̀ wálé o.
Ọya ò sí lọ nílé ra o Ṣàngó ò sí lọ ní Ìkòso. Ọya ò sí lọ nílé ra o Ṣàngó ò sí lọ ní Ìkòso. Òòṣà ọlọ́mọlá o ibo lọ gbà òòṣà ọlọ́mọlá ibo lọ gbà o òòṣà ọlọ́mọlá dákúndẹ̀ ẹ̀yìn bọ̀ o. Ẹ̀ǹdẹ́. Ẹ̀yin ìlú mòye ǹjẹ́ n ò sọ fún yín pé Awódélé ò sọnù bó sá lọ ni. ẹ wí bẹ́ẹ̀ ẹ wí bẹ́ẹ̀ ẹ wí bẹ́ẹ̀. Awódélé káàbọ̀ o ṣé dáadáa ló dé báwa bí fálẹ́rì báyìí ohun tó fa gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú wa yìí. tó ifá ogbó ará òkun àwísí Ọ̀rúnmìlà ogbó ará àdòròmọ̀ àwíṣẹ ọkùnrin dúdú tí inú ẹ̀ funfun má fi bí péré má fi re pebi má sì fòlòlò fọhùn jákèrè ó jẹ́ o kíbi ó lọ rèé wábi wọlé sí bá a bá fẹ́ mọ lójú àrínà bá a bá fẹ́ mọ lẹ́sìn àárín igúnnugún bà lórùlé ojú igúnnugún kálé ojú gúnugún kákó wàá báyìí lògiri ìta. òdì ni ẹ wò ó ẹ̀yin ìlú wòye ifá tí mo dá yìí bá a bá ju abẹ̀bẹ̀ rẹ̀ sókè nígbàgbà ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ibi pẹlẹbẹ báyìí náà ní ọmọ mú lélẹ̀ nígbà tí mò ń bẹ lájò mo ti dá ifá yìí pẹ̀lú èyí tí mo dá ní ìsìn nǹkan kan náà ní fàyè wí fún mi òdìdí rúlẹ̀ ọlọ́gbọ́n ní tú ìran ọlọ́gbọ́n kan ò takókó omi sétí aṣọ àwọn òmọ̀ràn ò sì mọ́yé èrú pẹ́ẹ́lẹ̀ ẹ̀yin ìlú mòye ṣe é rí n tó dín gágá sí yín tó dín gògó sí yín ní fàyè adélé ti di èèwọ̀. èmi bẹ́ẹ̀ ni èèwọ̀. bẹ́ẹ̀ ni. ẹ dákun bí ìbò. ṣe é rí adélé tẹ̀ ń wò yìí ó ti gbé oúnjẹ òṣà ó ti gbé fẹ́lòmíì jẹ ọkùnrin kan ó ti bá délé lájọṣe. mo sọ náà mo sọ náà. Balógun. kábíyèsí. jẹ́ ń rí ọ. kábíyèsí ẹ mú pé Balógun gbangba ti dẹkùn kedere ti bẹ̀ wò gbogbo ohun tó ṣẹlẹ̀ ní gbogbo wa ti mọ̀ ẹ mẹ́wulẹ̀ pé Balógun ò lè dá yín lò lásìkò yìí dákun awo ọ̀nà àbáyọ olókùn fún abáyé o bó ló ń ṣe rà wá kalẹ̀ kí ni ń ẹbọ kí ni ń ké tutù. ṣé ẹ rí ń tàdé léṣe yìí àwọn kan ti dánwò ṣáájú nígbà wọn dánwò tán tí wọ́n ṣe lẹ́yìn ìgbà náà ńlá délé ó ṣe. ní ìtò túmọ̀ sí wípé adélé ó jó wọjà ní òwò. bẹ́ẹ̀ ni. jó ní òwò wọjà kó dìde olórí ìlú ojó òwò wọjà ẹ̀dùn náà ìbàdí tó ti lo mọ́sáàjì aṣọba tí ń taná yanranyanran kó wá fi irú ìbàdí ọ̀hún kó fi jówó òwò wọjà. àgbẹ̀dọ̀ ó dẹ̀yìn ìgbé ká tó fi kára ń wọ̀ kòkò lójú ẹ̀mí mi kọ́ ni irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ èmi ò ní gbà ọ́. ìyá wa ẹ mọ̀ wí bá wọn. ẹ dá padà ṣé tí adélé bá pa yín lákàn fún gbogbo ìlú ṣáà ní jẹ tán ni. àbí àwọn tájú ìta bá pe ní ilẹ̀ ọkọ̀ fàdélé tó lè dàjẹ́ ni alẹ́ ti tó yẹ kádélé mọ́sẹ̀sì kí ni sì fọmọ wa lórí. Balógun kémi ó jówó òwò ọjà kí n fira mi ṣẹ̀ síta gbangba ṣé òun lohun ètùtù ó dòdì. Adélé kí lọ́kàn mi ìlọ kí gbòòrò ẹ má mú tónú lọ mí ọjọ́ àjùbà ní rántí àdá ọjọ́ ogun bá fẹ́ ju tótó là rántí alágídí ọmọ òwò àdá kì í padà tọkọ ní yọkọ lẹ́nu iṣẹ́ ogun jíjà ní iṣẹ́ ìran mi náà mo sì joyè lé lórí ẹ dákun kọ̀ọ̀kan mi bẹ́ẹ̀. bó ṣe rí gan ló wí ọ̀rọ̀ Balógun kọ́ ọ̀rọ̀ gbogbo olóyè ìlú àti gbogbo ìlú pátá ni ntí fẹ́ wí gan bẹ́ẹ̀ láṣẹṣẹ o kò lè yẹ. mo ti bí orú gbaná mú
kábíyèsí mo wí fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹ̀ náà tẹ ní kí n ṣe lóko òru mo sọ fún yín nígbà náà wípé ẹ ti kú òlóbìn o ẹ ti dakọ ẹ ti dògìdánjọ́ tẹ ẹ ti joyè ẹ̀yin lẹ fàyè gbà kí akọ mi ò bá yín láṣepọ̀ kó gorí yín òun lòòṣà ọlọ́mọlà fi ń bínú òòṣà ọlọ́mọlà yìí òun gangan nìyàwó òbílẹ̀ yín ìdí nìyí tó fi torí rẹ̀ tó fi sí lọ ẹbí òòṣà ọlọ́mọlà ọba wa padà wá nùlù àfi ká ṣètùtù rẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ìpayín keke rúkèrúdò yìí ò ní dáwọ́ dúró kábíyèsí o. èmi kémi ojú ń bí ń bí ọmọlúàbí èmi ìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan mo ṣẹ̀ sí. iyún nìkan mọ̀ kọ́ bóyá lẹ mọ̀ pé ní kété tẹ́ ẹ bá ti rìn òun ọjà báyìí lọmọ tó gorí yín ó kù ẹ̀jẹ̀ rẹ̀ láàfin kún ètùtù tó ṣàtòṣìdì tí ó fi padà wá lẹ́yìn náà bá lẹ́tọ̀ọ́ láti padà sórí àpèrè. ọba sógun mọ́ ni ọ̀sọ́ tẹ̀ mọ́. yóò kú. bẹ́ẹ̀ ni yóò kú. ẹ gbọ́ balógun. adélé alagbalúgbú omi ò ní gbòǹgbò ọmọkọ́mọ tó bá bá ìmọ̀ wẹ̀ tó bá rẹ̀ lu mi ọmọ wọn dẹrun mi bọ́mẹ́kẹ́ bá ti sumíkúmí ẹjẹ́ àfẹwé èsìsì bẹ̀dí ẹ̀ wò lẹ́yìn kẹrin òhò kọ́mọ tó sì ṣàṣemọ́sí ó kú ńlọ́bá tán. kẹ́mi ó rìn òhò. bẹ́ẹ̀ ni. kọ́mọ tó ṣàṣemáṣe kó kú. ẹ jẹ́ ó kú kó kú. ẹlẹ́dàá mi máa jẹ́ ń tẹ́ orí mi ó má jẹ́ ṣìwàwù má jẹ́ tẹ́ o níbi ayé àṣàbìkú àgbàyàn ẹlẹ́dàá ó kí ni jọ lọ́wọ́ tó fi dólẹ̀. bàbá mi kí n mú ṣe. kí ni wọ́n ṣe àṣewọ̀n lọ wà á di gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú gbogbo tẹ́ ẹ gbé kọ̀kọ̀ ṣe òní gbagba yìí eégún tó bá ti jáde ti tẹrú tọmọ ti fojú rí ó ti kú òní àìwò dákun irú èdè wo ló dì ọ́ tó fi lọ rè sí adélé lásán wò kí ni ha wọ́n ní ọmọ ìbápẹ̀lẹ̀ ìyá rẹ̀ kó ṣe sọdá ọba rú ẹ̀ lọ́ọ̀ mi ọba kẹtẹkẹbẹ rú ẹ̀ lọ́ọ̀ mi ó ti á dá báyìí ọmọ èké tó bá sunmí kímí ewé èsìsì wọn ìbẹ̀dí ẹ̀ wò Ifá ti sọ fún wa adelékadélé tó bá dẹ́rú ẹ̀ wò gẹ́gẹ́ bá a ti gbọ́ rí yóò rìn ìhòòhò ọjà yóò jó láàrin ìjà ní òhò kété tó bá sì ti lọ rè jó láàrin ìjà ní òhò ẹni tó bá alájọṣepọ̀ lọ rè gbèkú jẹlú ẹbọra ní ìtó túmọ̀ sí wípé ó kù. ẹ̀rọ bàbá mi kú kẹ̀ ẹni tí ó bá kú ni kó máa lọ. ó ti dáa ó ti dáa ó ti dáa èyí tí ojú rẹ̀ ó rí ní tó dánwò yìí ojú rẹ̀ ó rí tí ojú pálábá rí jọ tí ọwọ́ pálábá sí lára kí èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. má jẹ́ tẹ́ o níbi ayé tí ń pọ́n mi lé ẹlẹ́dàá o má jẹ́ tẹ́. bí kì í ṣe tọ́lá òjò. dákun ọkọ mi kí ni ti láòjọ ní ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ gan-an jẹ́ mọ́. ìyá mi ọlá òjò ló sọ mí dobìnrin òun sì lájẹ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ iṣẹ́ mọ́ lórí. adélé bí wọn ò bá sí ọgbọ́n ó ní gbogbo ohun tí mo bá fẹ́ nílùú ó ṣe fún mi. bẹ́ẹ̀ni. ìwọ gangan mo fẹ́. ẹ wọ àgbọ̀nrí èṣù ló ń jẹ lọ́bẹ̀ èmi lákòókò tí mo wà yìí mo di májèlé fún gbogbo ọkùnrin padà. adélé bọ́ ọ bá dèwọ̀ fún gbogbo ọkùnrin kì í ṣe bíi tèmi rẹ̀ ṣé wọ́n ti gbàgbé wípé òkúta bá daṣọ bò ni wọ́n ń pè léegun ń tá a bá jẹ sínú ẹni inú ẹni nígbé ọ̀rọ̀ tí odó bá ti dé láàrin èmi rẹ kò yóò tún ríta sọ wá já kọ́kọ́ abẹ́ kejì èmi rẹ ni kì í ṣèmi àti ìlú gbèlú lẹ̀ ebi wọ ni. àní kò ṣeé ṣe mo ti di adélé. bọ́ ọ bá dadélé tó jẹ èèwọ̀ ìwọ àti èèwọ̀ rẹ di pàǹpá ẹ kó pàǹpá ẹ lọ rèé jagun wọ́n jẹ́ ajagun náà. ọlá ò jẹ́ ní ibi dákun dábò o wọ́n tí àjọṣepọ̀ èmi rẹ tipẹ́tipẹ́ ẹ kò sì mọ̀ pé gbogbo rẹ ti dà fẹ́yìn tí egun fi sọ. adédùn tán èwo la fi ẹ̀yìn tí egun fi sọ ṣé bẹ́ẹ̀mi rẹ ni ìṣáàṣà àkọ́kọ́
kì í sí iṣẹ́ kejì ọ̀yọ́ ṣàjòjì sí ọ. ipò tí mo wọ̀ yìí má jẹ́ aṣerú rẹ̀. ọmọ tuntun yìí ṣàkópa jẹ́ ọmọ tuntun kì í ṣàkópa jẹ́ Adélé wọ́n fàdélé ẹgbẹ́ báyìí ni ebí mi ni èmi mọ̀ ní ọlá òjẹ́ ni ọjọ́ kábíyèsí èmi náà. ó tiẹ̀ dáa báyìí wo ibi tọ́rọ̀ yìí ṣẹ̀ sí ibi tó dùn mọ́ mi nínú gan-an ni ọkọ mi Àbẹ̀bí ó jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni láwùjọ ọmọ Balógun ó sì kú tóró ti jẹ̀bi ikú. ìyá mi. ládùúrú gbogbo obìnrin tí wọ́n ń bẹ́nu ìlú yìí láwùjọ wàá rẹ́nì kankan tí ọ̀nà owó eré sí àforí adé kọ́mi eke bá sun ní kí ní èsìkéèsì wọ́n fi nù ń di ó ti jẹ̀bi ikú bẹ́ẹ̀ ni dandan ni kó kú. ìyá mi kí la wá lè ṣe sí báyìí. èmi ò tiẹ̀ mọ̀. èèwọ̀ o èèwọ̀ o. ẹ lọ rè é sọ fún eégún kọ́ pàdé ọ̀rẹ́dà adélé ọ̀gbọ́dọ̀ rin òhò ńlẹ̀ yìí tọ́ba ẹlẹ́rìn òhò ìjà galulẹ̀ ńlẹ̀ yìí yọ bàtẹ́rù yọ bàtọ́mọ bẹ́ẹ̀ ni mo sọ akíkanjú ọdẹ ọ̀gbọ́dọ̀ dẹ́gbọ́ ọlọ́gbọ̀nrán gẹ́gẹ́ àgọ́mọ̀nà ọ̀gbọ́dọ̀ gúgé ẹ̀ bárò náà ẹjọ́ di mímọ̀ fún gbogbo ìlú pé mo ní adélé kẹ́kọ̀ọ́ ọ̀gbọ́dọ̀ rin òhò mẹ́bẹ́yìn náà mọ̀ wípé gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí láọjọ́ ọmọ mi ń lọ sí mọ́ lórí. ẹ Balógun àwa lè torí wípé ọmọ ẹlẹ́kùnmẹ́kùn sun ká má gbàdà rùkú kọjá mọ́ ṣé wọ́n ti gbàgbé ni pé inú ààfin ló ti dúró tó sọ wípé ọmọkọ́mọ tó bá sun míkímí ká fi èsì kéèsì ká inú ń dì ọmọ tiẹ̀ ló ti sun sáàrin ọjà yìí èsì kéèsì làádàwọ́jọ láì nù ń dì. ẹ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó bá ṣeré tó bá ṣe bí wọ́n fọwọ́ gbalẹ̀ wo ni èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹ wo ọmọ kan sọ ọmọ bá bí ẹ̀yin náà sì mọ̀ ayé ọ̀gbọ́dọ̀ yẹn lọ́jọ́ èèrà ọ̀gbọ́dọ̀ rà. ẹ̀yin Balógun kí ni nǹkan náà gan kí ni tó dé má bí odún kó o sí fara yín kó gbọ́ bẹ́yìn ọba jọ ṣàká kó jọ ṣàká o bẹ́yìn ọba sì jókòó kó jò ṣoko wò mí wò ìlú gángan ló ń gbèjà ni tàbádélé torí kò fẹ́ yé mi tó mọ́. ìjà ara mi ni mò ń gbé bẹ́ẹ̀ ni mo sọ fún yín àjẹ́ ọ̀gbọ́dọ̀ jẹ wékéwé wo jọgẹ làjà kẹlẹ́sì ọgbà ìjà ara mi mò ń gbé ògùn náà kan so mi ń sì máa wò yín rẹ kẹ́ ẹ bá ń pò má bàtà nǹkan kan gbọ́dọ̀ ṣe ó bẹ́ẹ̀ bá gbìyànjú bí adélé orí òwò ọmọ mi ó kú wọ́n hu yín tegbòtegbò èmi fúnra mi ni wọ́n pa gbogbo òdílé yírun tìrantìran ẹ má dánwò bẹ́ẹ̀ bá dánwò ilé ọlọ yìí mọ yín èmi mọ sọ bẹ́ẹ̀. ẹ dákun bàbá wo ẹ̀dùn ọdún ní Balógun tí èṣà àìmọ̀fọ́ lóko gbogbo wa ṣe rí bó ti wíhun bí ó ti ṣe nu èmi ìbá dalábà pé ewu ẹ má jẹ́ àfi wàdùwàdù dẹ́sẹ̀ ìjò ṣe mọ̀ pé odò tó bá gbégi ní bùnbùn kò ní fara rí ṣan. ọ̀jọ̀nú ni ọ inú rẹ̀ ọ̀jọ̀nú òpònú ọ̀jọ̀nú inú rẹ̀ pò débi wípé o ò tún rọrùn sa inú ẹ̀ bu gan ni o kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni ọ̀rọ̀ ọ̀kàn tí dùdú èkúté a ní ọpẹ́ tí mo ti ń gbọ́ fínfín tó bá jẹ́ wípé mọ̀lẹ́bí tiẹ̀ kankan wà nú àwọn tó jábọ́ lórí ọ̀pẹ tó kán lọ́rùn gèlò o ò ní sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n wà nú àwọn tí wọ́n ṣèṣì yìnbọn lù o ò ní sọ bẹ́ẹ̀ òun à ń sọ̀rọ̀ bíi afọ́fúngbẹ́mú bíi oṣooju wúrúwúrú bíi ìnáwó lé olú sọ̀rọ̀ gbẹnu tiẹ̀ ni. ẹ̀dùn ó ṣe wá jẹ́ pé kòkòrò kéékèèké tèmi ló wá láǹtakùn yín halẹ̀ mọ́ ńgbà Balógun sọ̀rọ̀ ń bí lẹ́ẹ̀kan ẹ̀ ṣe kó níjà. àwọn ọ̀fọ̀kẹ́ sí pọ́ọ̀pọ̀nù tó yùn ni. n ò lọ́wọ́ ń bẹ́ o n ò lọ́wọ́ ń bẹ́ o. èmi ọlá ò jẹ́ níbi odidi ọmọ Balógun mo sì fi àìlámójú kúrò tèmi mo fi kó bodidi ìlú mi gbẹmí kọ́ láyé dá gan tí gbénu ọmọnìyàn tó ń pè láyé dá ẹ wo ṣó wá dáa kí n wá fira mi lẹ̀ kí gbogbo nǹkan ó sì tán irọ́ ló dé ìwọ̀ kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ọ̀yà ṣá ni kì í ṣe mi ó dòdì dòdì.
ẹ gbà mí o irú àláwò rèé irú oorun burúkú wo máa ń sùn èèwọ̀ àgbẹ̀dọ̀ orí mi mọ̀dáràn ẹ gbà mí o ẹ gbà mí tá ń gbé lọ́mọ lọ ẹdùn ẹ̀yin ọrùn orí burúkú wọn lẹ́yìn sùn sí ẹ̀yìn ṣé ẹ̀sùn ní abẹ́ ẹkú ẹ̀sùn yé mo gbé nǹkan ti ṣe mí o nǹkan ṣe mí mo ti dáràn mo ti jẹ gbèsè mo ti dáràn wọ́n ti tẹ̀yìn gbẹ́rù mi mo dáràn tá ń gbé lọ́mọ yé mo dáràn o. Balógun bó ṣe ń wò mí náà ni kò máa wò mí ojú lọ́rọ̀ wà mo mọ̀ ọ́ pọ̀ ìwọ náà sì mọ̀ mí mo mọ̀ àsìkò tó bá ń bínú mo sì mọ̀ àsìkò tó bá ń ṣàwàdà bó o bá wù ọ́ bí mo mọ̀ tó o ṣe é ṣe gbogbo tó ṣẹlẹ̀ yóò ṣẹ̀yìn rẹ o Balógun ọba tó jẹ tó fi yùn lọ́lẹ̀ ọkọ rẹ̀ ò ní parẹ́ o èyí tó sì jẹ tó fàyàn tú ọkọ rẹ̀ ò ní parẹ́ dúró náà kí ló fẹ́ gbà ní ògbó tó ọ̀dẹ́wò yìí èyí ṣe mo sì mọ̀ tí ń bí ọ́nù o ọ̀wọ́ ipe ajé adélé ní tí ń bọ̀ lọ́kẹ̀jẹ́ bóyá ọdún mẹ́fà ló fi lo ipò yìí sọ̀fẹ́ ajé adélé mọ́ mi. ẹ dákun ẹ má fi nù mí mọ́mọ́ jẹ́ o kí ni tọ́bọ́lọ́ yín tẹ̀ ń wá kí lẹ̀ ń rọrùn mi kí lẹ̀ ní mo ṣe gan torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé ń bọ́ lẹ́fẹ́ gbé kalẹ̀ sí. ẹ̀yin Balógun bóyá tó o bá mọ̀ mí jẹ́ kémi ò wí fún ọ dáadáa o pé mi Àwọdélé gbọ́nú bí ifá mo sì nímọ̀ jìnlẹ̀ bí ọ̀pẹ̀lẹ̀ kò wá sífù kankan tí ń bẹ nínú òròmọdìẹ táwọn òdì tèmi kí ní yọmọ gbọ́ mi dáadáa àjẹké lànà ọmọ kú lónìí ta ní ọ̀sà ìmọ̀ wípé àjẹ tó ké lànà ń lọ pọmọ jẹ ibi tó o bá ń gbàdé lé sí ibẹ̀ ni kò mú wa lọ. wo iyì ò ní kọ́kọ́ o gbogbo ayé ló mọ̀ pé àjẹ tó pọmọ jẹ ẹnìkan ìrẹ́jẹ̀ lẹ́nu wọn ibi ọmọ bá wà ní kò gbé sí. ẹgbẹ́nu sọ́run ẹ̀yin náà ẹ̀fẹ̀ jẹ bọ́jú ló jí ẹ máa ríjọ mẹ́rìnwó kí ni tẹ̀mí ẹ dákun tí ọba kan mi ẹ má pè mí sí. Balógun padà òdì àdáni róore o mọ ní bọ́mọdé ọba bátàn yóò bá rọ̀bá àrọ́bà sí ni bá bá àtàn o. ìtàn. Balógun àná tó dánwò tó fi tẹ́lu yìí ìwọ náà tó dánwò yìí o. bàbá rẹ kí ni bàbá mi ṣe. yóò dáa fún ọ. pàǹtàn tọmọdé bá kọyìn àná àwọn àgbà mú tàn balẹ̀ bí ká bàbá rẹ fún. sọ̀rọ̀ ní pé ogun ni bàbá rẹ lọ tó kẹ́rù bọ̀ bẹ́ẹ̀ ni ó lọ ogun ó ṣẹ́gun nígbà tó dé kábíyèsí gbẹ́sẹ̀ lé ogun tó kọ́ bọ̀ inú fi bínú pa ọba bẹ́ẹ̀ ni mo sọ. bàbá olóyè ẹ ní soríire ìní mo sọ bẹ́ẹ̀ ìtọ́rí ìlú wọlé pa èmi lọ sọ́wọ́ sọ́kò fún èmi lọ́nà ọ̀rọ̀ mọ́. Adélé kábíyèsí o láwùjọ kábíyèsí o láwùjọ kábíyèsí o. mo mú ara wọn dé mẹ́kàn ọlọ́rẹ̀ túlẹ̀ mo gbé odidi ara wọn dùnú ayára ọgbẹ́ jùlẹ̀ ọgbẹ́ fájá ìmí ọ̀jẹ̀ ni ó sú ọmọ àlè ni ọ́ ọmọ àlè ni ọ́. bàbá mi kò rí bẹ́ẹ̀. bí wọn lọ sọ rí. ẹ wò ó gbogbo òdu ẹ foríjì mí bàbá mi tó bá dàbí ẹ̀ṣẹ̀ ẹ foríjì mí tí wọn ò tàpá sí yín àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìfẹ́ inú ara tèmi tí mo ṣe ẹ ṣe rí nígbà tó ti di wípé ewúrẹ́ tó bá ti da fánù ẹ̀jẹ̀ ẹ̀ lápadà fi kó o èmi náà fi rò wípé ṣe bí wàánú ara mi mo wù ó dáa kí n dìtàn gidi ju kí n tán lọ lórí asán. láwùjọ ọmọ gan abẹ́ ìwo ti tẹnu ọmọ ìjáde à ń torí àjàjà oníta ní ìjàlẹ́kùlé o. mo ń gbọ̀rọ̀ ọmọdé rẹ lọ́wọ́ kú ọ ní wọn jẹ́ ọlá àtẹlọ́rẹ̀ jẹ́. mọ̀dáràn ojú yìí ti náà sọ àbùní ayé ni ó rí ìlú ní ọ̀rẹ́ yìí rẹ ìlú ní ọ̀rẹ́ yìí rẹ ìlú ní ọ̀rẹ́ yìí rẹ. oríta tá a dé yìí ọwọ́ ò tún gbọdọ̀ pẹ́ sàkéèké ìwọ bí a ṣe ń kankan kan níjà fún bàbá náà fẹ́ ẹ bá jẹ́ ìtẹ̀lé kí fàyàyàn nínú náà.
jẹ́ ń tẹ́ orí mi ó má jẹ́ ṣìwàhù má jẹ́ ń tẹ́ o níbi ayé tí ń pọ́n mi lé ẹlẹ́dá o má jẹ́ ń tẹ́. àpèrè ọba tí ń bẹ lórèrè ni wọ́n bá fi hàn mí mo ní ogun ìtẹ́ o. ìtẹ́ ti bẹ̀ láàfin ìtẹ́ ó ti ń hu onílé ìtẹ́ yẹn ń hu àlejò orí ní gbé ní débẹ̀ níbi ikú wa ọba ìtẹ́ o. Adélẹ́kùn ìtẹ́ wọ́n ní kábíyèsí adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ àṣẹ apẹ́ lẹ́nu adélé wa gbogbo ìlú èyí ta wọ́n ní kábà pẹ́ lórí àpèrè bàbá rẹ̀ kábíyèsí adélé o. dá o igi gbàgbé pé àpọ̀jù òjò a máa gbégi lọ bẹ́ẹ̀ dá bá wà nínú ìṣòro wọ́n mọ̀ sáré kí wọ́n ó lè bọ́. ọ̀yá ò sí lọ nílé rẹ̀ o Ṣàngó ò sí lọ ní Ìkòso. ọ̀yá ò sí lọ nílé rẹ̀ o Ṣàngó ò sí lọ ní Ìkòso. òòṣà ọlọ́mọlá o ibo ló gbà òòṣà ọlọ́mọlá ibo ló gbà o òòṣà ọlọ́mọlá dákun dẹ̀yìn bọ̀ o. dẹ̀yìn bọ̀ wálé o òòṣà dábọ̀ òòṣà dákun o. ọ̀yá ò sí lọ nílé rẹ̀ o Ṣàngó ò sí lọ ní Ìkòso. ọ̀yá ò sí lọ nílé rẹ̀ o Ṣàngó ò sí lọ ní Ìkòso. òòṣà ọlọ́mọlá o ibo ló gbà òòṣà ọlọ́mọlá ibo ló gbà o òòṣà ọlọ́mọlá dákun dẹ̀yìn bọ̀ o. dẹ̀yìn bọ̀ wálé o òòṣà dábọ̀ òòṣà dákun o.